Ẹ̀kí kókó ọdún òwe. Ẹ̀kí kókó ọdún òwa. Alájìká tí sọ́jọ́ ìbí ẹ̀kí kókó ọdún ẹ̀kí kókó ọdún òwe. Ẹ̀kí kókó ọdún òwa. Alájìká tí sọ́jọ́ ìbí ẹ̀kí kókó ọdún. Oríkẹ̀ kí ilé yá o, oríkẹ̀ kí ilé yá. Oríkẹ̀ kí ilé yá o, oríkẹ̀ kí ilé yá. Mo bá lájì kéré lọ́rin. Oríkẹ̀ kí ilé yá. Mo bá lájì kéré lọ́rin. Oríkẹ̀ kí ilé yá. Tó mọ́dé o. Mo tún ti gbé kíní ọ̀hún dé. Ayére ní mi ọmọ yẹkoyẹko. Ọ̀gẹ̀dẹ̀ ní mi ọmọ yẹ̀dò. Òrèrè ayé ní mi ọmọ yẹ̀lúyẹ̀lú. Lódì mo dé mo wá rí bàbá láwùrá bí ọba tó ní ìmọ̀ rírí. Ìbá bọ́dá ayé o. Ìbá àṣẹ̀dá tó dá sí ẹ̀ sódò òfù dáńgájú mọ̀nímọ̀ní àlámọ̀ tí mo yàn. Bébí torí mo tún ayọ̀ ni mo ṣe wá ń bí o. Ọmọ Yusufu tí ń sọ̀jọ́ ẹ̀bí lóyún kó díjú pẹ́ láyé. Àjíkẹ́ o, ilé ni ó bá wà ní owó ọkọ̀ọ̀kan lé. Ẹ̀ǹkùlé ló bá máa bọ̀ lọ́dẹ̀ẹ̀dẹ̀, yàrá ló bá máa bọ̀ ní gbàgede. Lóní lọ́jọ́ bí ọjà rẹ̀, èmi ò wá porí ẹ̀ síkú. Àjíkẹ́ o, mi ò wá porí ẹ̀ sánù. Mo wá porí ẹ̀ sá ikú balẹ̀ tó ṣòun gbogbo ní ilé ayé. Àrídùnnú rẹ̀ ò wá dídì ìbànújẹ́ mọ́ ọ lọ́wọ́. Ọ̀rọ̀ bí ẹkún bí ìbànújẹ́, Ọlọ́run oníjó ká ọmọlé. Ó ti wá ṣọdún ẹ̀yìn lọ́rọ̀ Ọlọ́run ọba. Ire ní gúúsù, ire láríwá, ìwọ̀ oòrùn, ìlà oòrùn. Àmọ́ oúnjẹ ti yẹ ìgbà ọdún kan ni ìgbà mẹ́rìnlélọ́dún. Ìṣẹ́jú kan lájẹ, kò sí bó tí wá pẹ́ tó nílé ayé. Àjíkẹ́ o, ó mọ̀ ní mọ̀ nira, ìnira ò dídé bọ̀ lọ́lọ́ Ọlọ́run ọba. Bébí àbí Bọ́lá fọwọ́ tó ló rán mi débi o. Wọ́n ní ìmọ̀mọ́ kàjíkẹ́ bó lógún ẹrú. Wọ́n ní kí ọdún ọlọ́gbọ́n wọ̀ ọ̀fà. Wá wá dàgbà wá dògbò lórí ilé àwọn bàbá tó bí ọlọ́mú. Mo ní kú ló wá ń bẹ lóde ayá fún. Ìbànújẹ́ ló wá ń bẹ lóde ayá fún. Àìsàn ló wá ń bẹ lóde ayá fún. Ìbànújẹ́ ló wá ń bẹ lóde ayá fún. Orí burúkú ló wá ń bẹ lóde ayá fún. Tútù là ń balẹ̀ olúwẹ̀rí. Ilé rẹ̀ mọ̀ tútù fowó. Ilé rẹ̀ mọ̀ tútù fọlálágbọ́n ọgbàdá ní ìmọ̀ gbàgbé ni. Wàá gbó láyé, wàá tọ́ láyé, wàá forí pawú, wàá fẹ́rì kìjì obì lọ́lọ́run wọn bá. Orógbó ló ní ògbó, Àwùsá ló ní olékèǹté lórí àtẹ. Mo ní ó mà ní báwọn olùgbàdì àrùn alukoro tí ń jà etí ń gbòde kiri. Kò ní yọ dẹ̀dẹ̀rẹ̀, ibi pápá ń là ń bẹ̀ tù. Ibi gìjàgìjà là ń bẹ̀ kùn. Ìta gbangba báyìí là ń bẹ̀wẹ̀ jí látẹ̀kẹ̀ẹ́gẹ́. Ọmọ ọbẹ̀ ní àsìmọ́ orí ẹ̀ òbí ìran. Òjòjò wá ní sọ̀wọ́ kó má lè nàjà kókókó lárọ̀ tá à ń lé o. Kò sí wá sọdún èyí náà. Ìgbà ilé rẹ̀ ilé ni. Àwo ilé rẹ̀ ilé ni. Èlé lóbìnrin ló sọ. Èlé lóbìnrin gèlè. Ọmọ ọbẹ̀ ní àsìmọ́ orí ẹ̀ òbí ìran lọ́lọ́run ọba. Ọdọọdún ní sápó olúwẹ̀ o. Ọdọọdún ní pèrègún máa wọ tuntun wọlé ayé. Àjíkẹ́ o, àwọ̀ rẹ̀ ò ní ṣálọ́lọ́ Ọlọ́run ọba. Ọdọọdún ní láńsó lógúnlógún lọ́lọ́ Ọlọ́run ọba. Ọdọọdún ló mọ̀ bí a sì mọ̀ rí ẹ̀ wò bí ìran. Àjíkẹ́ o, ó wá jẹ́ mọ́ fi ẹrẹ̀lú lọ́rin nílé bàbá tó bí ọlọ́mọ. Ṣó ní ìwọ ní sóní bẹ́ẹ̀ yẹn ni. Èrò tó bá lè bẹ̀ mọ́ sáfìrà. Ẹ̀mú gègé ẹ̀mú tọ́ka dáadáa ní kẹwàá fi wé lọ orin mi. Ìlọrin Afọ̀njá ayá o. Ìlọrin Afọ̀njá.
Àfọ̀njá ẹnu dùn jùyọ. Ìlú tóbi tán yẹn wọn léegun èsì léegun lé wọn àkọ́kọ́ lóró bẹ̀. Ọmọ àjífi kálàmù dáwọn lẹ́kùn á ṣe kọ́ńtàkọ́ńtà. Pẹ̀lú lìgbà tí kéwù ni wọ́n ń ké o. Ọmọ akéwù gbẹ̀wù ni wọ́n máa fàdúrà gọ̀rẹ̀ àṣẹ rándúrándú. Àjíkẹ́ ó yá mọ́ ń gbọ́ o. Ó yá mọ́ ń gbọ́ bí mo ti ń porí kí ilé bàbá ti yẹ. Sàwúlọ̀sùn àmọ́yọ̀ lọ́sì. Eégún rámúramù bó dénú gborí. Pàkádù rámúramù bó dé gbalẹ̀. Ọmọ àyídòpó rámúramù bó dá fi ìyànbá ìdòkú láyà yọ ọmọ gbìyàn tẹ̀. Ọmọ òpó kọ̀rọ̀ bí sí. Èyí sì ń bẹ lálẹ́ èdè ọ̀yún. Òpó gbọ̀rọ̀ wọ́n ní akọjú ẹ̀ síná. Inú gbọ̀rọ̀ wọ́n ní akọjú ẹ̀ sómi. Omi ò gbọ̀rọ̀ wọ́n ní ká fi pọtí tó le. Ọtí tó le wá ń kọ́ wọ́n ní ká fi fọ́mọ alágídí. Ọmọ wo ni ò gbọ̀rọ̀ èèlà Àfọ̀njá. Ọkọ̀jú ọmọ mọ́bílé wá sógun. Ogun náà ló jàjàjà tí ò padà bọ̀ wálé. Ìlọrin Àfọ̀njá ẹnu dùn jùyọ̀. Ọmọ òpóró sọ òpó gbájà ọmọ àlẹ́rìí ikú ogun. Ẹ̀yin lọ́mọ adìyẹ yógún adìyẹ pògún. Mọ́rílé wá sọ gbádìyẹ òpó mọ́re. Wọ́n gbádìyẹ tàwọn àwo. Àwo yẹ́yìn méjì ó pa kan kọ́tọ́ papọ̀ ó kù wọ́n tẹ́ pẹpẹ. Wọ́n gbáwọ́ tàwọn ọ̀bọ èlọ́bọ nóṣò. Wọ́n gbọ́gbọ́ tàwọn ajá ìlàjà ń jẹ mí. Wọ́n gbájá tàwọn ọ̀yún wọ́n hàn mí lẹ́wù tán. Wọ́n ń kọ́ ìwà gúnyán. Ọ̀yún sọ pé òun ò mọyán gún. Wọ́n ń dán ìwà ròkà. Ọ̀yún sọ pé òun ò mọ kàárò. Ọ̀rọ̀ ni bàbá yín sọ sọ́yìn lọ́jọ́ sí. Tó ìbínú rodò tó ń sàn. Wọ́n fi ní aláìlọ́ní èrò lọ́ní ọmọ ìlú lọ́ní ọba ìlú lọ́ní. Wọ́n ní bẹ́ẹ̀ dóyìn ẹ̀ bùkún. Wọ́n ẹ̀dóyìn ẹ̀ bùwẹ̀. Ẹrú bàbá yín ló dòdò nígbà gèdè Ìlọrin Àfọ̀njá ẹnu dùdú yọ̀sẹ̀ ẹ̀túndé. Wọ́n wá dé ọgbà wàdó bolórí làwọn bàbá tó